Alájọkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀ lórí inú rẹ̀ ọmọ bá tòde jẹ́ ọmọ sàkó bàtà o. Alájọkẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ oko rẹ̀. Alájọkẹ́ wá jó mùkúlùmù kẹwàá jó. Alájọkẹ́ wá jó mùkúlùmù kẹwàá jó. Èní lọ́jọ́ ayọ̀ rẹ̀ wá jíjó ọpẹ́. Happy birthday Àjọkẹ́. Ọlọ́jọ́ ìbí kó pẹ́ láyé. Happy birthday Àjọkẹ́. Happy birthday ọlọ́jọ́ ìbí kó pẹ́ láyé. Gèlè ikó sùn kọ̀ǹkọ̀ ìkodò kó pẹ́ láyé. Ó sọdún ó yẹ ọ́ ó sọdún ó yẹ ọ́ wá. Ọmọ fọdún yìí sòpin kórí jẹ́ ó pẹ́ láyé. Àjọkẹ́ adé o. Ìtọ́pẹ́ tí sọjọ́ bí lónìí o. A máa gbọ́ dídùn ẹnu mi nílò oníjẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ọdún ẹni bá dé ọlọ́dún àdùnnú. Ọdún ẹni bá dé ọlọ́dún ní wàá mọ̀ọ́dún tiẹ̀ nínú ọdún. Lóyún ṣe wọn tiẹ̀ nínú afárá. Ìjọ lámọ̀ tiẹ̀ làpá. Gẹ́gẹ́ bí egungun ṣe mọ tiẹ̀ lálàrẹ̀ èrè. Ní ní sọjọ́ bí rẹ̀ Àjọkẹ́ adé o. Láwùí ẹ̀sìn sọjọ́ bí lónìí. Torí àní sọjọ́ bí lónìí oríjó pẹ́lẹ́ ayé. Òní ní sọjọ́ bí rẹ̀ ọdọọdún làárọ̀ ológbó. Ọdọọdún lára Hausa ọdọọdún lára ọmọbì lórí àtẹ. Ní tí wẹ́sẹ̀ ni mò ń pẹ́ ń tán. Ọkọ ọdún òní o ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Mo pé kó o gbó, mo pé kó o tọ́. Ọmọ fọdún èyí ṣàṣe mọ́ o. Àjọkẹ́ jẹ́ kí n kì ọ́ bí ológun ẹrú o. Jẹ́ kí n kì ọ́ bí ẹlẹ́gbẹ̀rún wọ̀fà. Kí n kì ọ́ bó ṣe ń kí lẹ́rùn bàbá rẹ̀. Tọ́pẹ́ dára níwà bẹ́ẹ̀ ni mo rí ẹni wú. Àjọkẹ́ o ṣé bó ní ó ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọlẹ́rìn ọlọ́run ọbọ̀ oníjó pa ọ lẹ́kún. Nírẹ̀ o ara rẹ̀ ó sì mọ́lé kókókó ní kókókó lára ọ̀tá lé. Àjọkẹ́ o ní báwọn sọ́kúnlé ayé o. Tẹ̀pẹ́ ló tẹ̀lé yìí pẹ́ o. Gbogbo bí olúgbogbo ti gbó. Àjọkẹ́ o kó gbó bí olúgbogbo ti gbó. Kó wá gbó bí àwọn àgbà kan tó fọmọ ewu ságbára. Ewu yọ̀yọ̀ ewu dókínì. Kó gbó kó tágbàlagbà á ṣe o. Àjọkẹ́ o ìwòye àmọ́dún o ìgbàlẹ̀ rẹ̀ lẹ́ni. Àwọlé rẹ̀ lẹ́ni. Àjọkẹ́ dákun jẹ́ ń sáré bọ́ délé àwọn bàbá tó bí ọlọ́run mọ́ gangan. Tèmítọ́pẹ́ ò ṣe bẹ́ẹ̀dẹ̀ nílé o. Ṣé bẹ́ẹ̀dẹ̀ ní ṣe lé bàbá tó bí ọlọ́run mọ́ gangan. Jẹ́ ń sáré rẹ̀ bẹ̀ lẹ́sẹ̀ kan. Ìlà o bẹ́ẹ̀dẹ̀ mo pàrógún. Ọmọ ajílọ́lá ẹ̀ sọ mo ní òmò bọ̀ lọ́dọ̀ mi ó máa fi gbogbo ọjọ́ dára bí egbin. Ọmọ anúgbàdo wọ̀lú. Ọmọ ọrùn kúkúrú ọgbà ẹ̀dẹ̀ ni wọ́n ń porí kí àwọn bàbá rẹ̀. Àjọkẹ́ o ṣé bí wọ́n lọ́mọ àgbálẹ̀ ọlọ́fà àti dìná. Ṣé bí wọ́n lọ́mọ àgbálẹ̀ ọlọ́fà àti tàkùn pọ̀rọ̀ dandan. Ìwà o ṣé bí wọ́n lọ́mọ olódò mẹ́ta ò tẹ́rẹ̀ o. Ìwọ lọ́mọ olódò mẹ́ta ò tàràrà. Ọ̀kan ṣe wá bù mí wẹ̀. Ọ̀kan wá ṣe wá fi mí fọṣọ. Ọ̀kan yòókù ní tìmùtìmù. Òun ní tìmùtìmù tó kẹ́yìn dà síkù. Tó ní tọmọdé tàgbẹ́ máa bọ̀ wá ṣègbọ̀nsẹ̀ sínú mi. Ẹ̀yin lọ́mọ pàgbọ́jẹ́ pàgbọ́ta. Ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gógó. Tèmítọ́pẹ́ o. Àjọkẹ́ o. Orí gángan àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọdún ayọ̀, ọdún owó, ọdún re. Ó sì mú bá wọn sí lágbára ọlọ́run ọba. Ìgbà rẹ̀ tí wàá dùn yóò. Orí ìgbà rẹ̀ tí ń dùn yóò lọ́wọ́ bá mi ò ní jókòó títí láéláé o. Níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Ire lójú owó rí o. Àjọkẹ́ o. Àjọkẹ́ adé o. Ojú rí ọmọ rere lọ́jọ́ gbogbo lágbára Elédùmarè ọba. Ìwádàgbà wádògbò. Ìwádàgbà wádògbò. Àtàgbàlagbà ṣe o. Kò mọ̀ pé tọ́lá ní ta ní kọ́ ní ewì látẹ̀kọ́ o. Mọ̀ báyìí
akéwì lèmi jẹ́ o, ìyẹ̀rú akéwì, àyìnkẹ́ akéwì, ìyẹ̀rú akéwì tó gbòde ni.